Tọ́, ẹ̀yin èèyàn wa, ṣé rí nígbà tí mo gbọ́ awuyewuye ọ̀hún, tí mo gbọ́rọ̀ yẹn, tí wọ́n ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn fún mi, níṣe ni mo wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Ara mi wá balẹ̀ wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Àkànlò èdè ní wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Àkànlò èdè ọ̀hún, kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ó túmọ̀ sí bí a bá ní ènìyàn wọ̀ sìn bí ọbẹ̀ páànù? A. Gbà kámú. B. Bínú gidigidi. D. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. E. Sálọ. Èwo ni ìdáhùn nínú gbogbo ẹ̀? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala ìrísí kí gbogbo wa ká jọ kẹ́kọ̀ọ́. Ẹ ṣeun tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì wa, ẹ má gbàgbé láti bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa ṣe bákan náà. Ẹ jẹ́ ká padà sórí ìbéèrè wa. Wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Kí ni ó túmọ̀ sí wọ̀ sìn bí ọbẹ̀ páànù? Ìgbà tí mo rẹ́nikẹ́ tó bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti ní tí mo bá ti fi lè rí mo rẹ́nikẹ́, ìgbájú ìgbámú ni màá máa kó fún un. Ṣùgbọ́n bí mo ṣe rí báyìí tó wá bá mi sọ̀rọ̀ tí mo gbọ́rọ̀ ẹnu rẹ̀, níṣe ni mo wọ̀ sìn bí ọbẹ̀ páànù. Ara mi wá tútù. Kí ni wọ̀ sìn bí ọbẹ̀ páànù? Kí wá ló túmọ̀ sí? Wọ̀ sìn bí ọbẹ̀ páànù ó túmọ̀ sí pé mo gbà kámú. Gbà kámú. Tẹ́nìyàn bá sọ fún yín pé mo wọ̀ sìn bí ọbẹ̀ páànù, ìyẹn ni wípé onítàn ó ṣe kíni, ó gbà kámú. Ẹ jẹ́ ká wá padà sí orí ìbéèrè wa. Ìdáhùn ni A. Òun ni ìdáhùn tí ó lọ. Gbà kámú. Ǹjẹ́ ẹ̀yin gbà bí? Bí ẹ bá gbà, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.